to ba ri to ba nki Sheikh Bulala ni omo ekun ni ba iji a lo ngbo omo loya ajiboke omo ke 16 ni le igbe ti ni le oloye ama kan ni omo ekun to fin tiru tiru Sheikh Jami Bulala radiyallahu anhu a amusa koku wala yazu al magambalag makoma gabgab makoma ta abu fasar kati da radiyallahu anhu ito bin pe Sheikh Jami ni shamsul istijaba ni ba di Sheikh Jami to ba ti jade alwa torun na ko si bo se le ran to ti Sheikh ba gboju sorun orun na wole ni radiyallahu anhu radiyallahu anhu ngba di Sheikh wa lo si lu maka orun na muyanya orun maka si ma mu ti ma leun Sheikh wa ni orun yo wa ni jari kini ni se ba gboju sorun awon eyan wo Sheikh ni lu maka bi orun na se wole fun Sheikh niyan radiyallahu anhu radiyallahu anhu Sheikh Jami ture la fi man toro alekun ike olohun alekun ige o ko lo ba bu doju ko Sheikh Bulala baba o la ilaha illallah Sheikh Bulala ogawa Sheikh Jami Bulala radiyallahu anhu wa hamsa koku halau yasu nnu ni ajo won na lo ja tu so pe ninu ni ajo won ka ma so nipa pe inti isesi kokan ti Sheikh Jami un gbe ohun ni ami kokan ti baba fi rin ajo aye idi niyan to je pe baba deserve ka ba so pe tori ko Jami un nazaya won ka oju osun yen won ka won to show radiyallahu anhu Sheikh Jami Bulala Sheikh Jami amusa koku Allahu yasu radiyallahu anhu shamsul istijaba Bulala.